النبي لو جوي واي في من احدث في امرنا هذا اي في ديننا هذا اني بالو ليمو مي وا يا تو شي ايتي امي النبي سو فون يبي كاشي ما ليس منه فهو رد فهو مردود تاني رد دار جبا الله النبي ني اولون او دا پدا کو ني گبا او من احدث اني بدا مي لي fi amurina hada ayi fi diinina hada ninu ẹsìn ẹsìn ni o ọlọrun ò ní gbà tó bá dọrọ wa yé aha láàfin mumi tẹlẹ àbí aha ìmọ̀tán pè láha igba ni láàfin mumi tẹlẹ ó ti yé ká wa máa lo rọ́bà àbí ike ká máa fi mumi ṣé ẹ̀sìn tako ẹ̀sìn tako ṣàbùkún wọn délé iná alẹ́ náà ni àbí. Wọ́n dalẹ̀ ni abẹ̀bẹ̀ la fi fẹ́ ara tẹ́lẹ̀ nígbà ọ̀ya wọ́n gbé fáànù dé sàmì pé wọ́n dá yẹn náà lẹ̀ náà ni ṣé wọ́n ṣe léwọ̀ fún wa ká ló fáànù wọ́n ṣe léwọ̀ nígbà tó yá ń gbé sí dé wọ́n kàn mọ́ fẹ́ sí ọ ni wẹ́rẹ́ wẹ́rẹ́ wọ́n mọ̀ gbádùn ayé rẹ nígbà wọ́n tún gbé yẹn náà dé ṣé ewọ́ ni wọ́n kìí ṣe ewọ́ maikifóònù tá a fi sọ̀rọ̀ yí tẹ́lẹ̀ kò sí tẹ́lẹ̀ wọn mọ bá wa wí ni àwọn àlùfáà ni àwọn àlùfáà ni àwọn mọ́mù ni àwọn sẹ́wù ni wọn níṣẹ́ ń gbọ́ kò sí yẹn mọ́ kálukú ní gbọ́ ní ìwé tó kí làbá yàbí ṣé èèwọ̀ ni nítorí pé táwọn fẹ́ dà nǹkan rúwọ́ ni ẹlẹ́ ànábì òsè mọ̀lúdì ẹlẹ́ ànábì òsè wàsífà ẹlẹ́ ànábì òsè alálà sáà nàbì wọ́sù sáà nàbì wọ́gbádá sáà nàbì gúnplẹ́n sáà nàbì gúnplẹ́n ẹyin lẹ́mọ̀ àwọn òpin àà kí làwọn à ń sọ kí ló ń ṣe kí ni kí ló ń sọ yìí àwọn à ń sọ̀rọ̀ ẹ̀sìn ìwọ ń sọ̀rọ̀ ayé ilé ayé wọn tú wa lẹ̀ lópin ìgbà tí o bá ti tako sẹ̀ríà àmọ́rọ̀ ẹ̀sìn wò tú wa lẹ̀ a máa retí ẹ̀rí tó ní a ṣe ká tó ṣe kété bá ṣe tán lábàá wá wá ẹ̀rí fún wọ́n mi dọ̀la láti àsòfíà ẹ̀yọ́ máa yá mi àwọn tí wọ́n gbẹ ìmáàmù junaid ibrahim ọmọdé ama táwọn àlùfáà ní àwọn ilé abdulkadir jilani táwọn àlùfáà sọ pé gbogbo táwọn mùtàsọwífù ń ṣe lẹyìn wọn wọn yàtọ sí ní tí wọn gbé lọwọ kéèyàn má fi rẹ tì sí oyè tàsọwífù àwọn tá a wí yìí o má torí pé bóyá àbáwọn kan wọn dalẹ wọn ń pè ìbáàdà ní tàsọwífù kọ wá ní torí ẹni wọn náà má jẹ sufi o lè jẹ sufi muslim abidi ló ṣe kí ni lọ́jẹ́ iye ayatollah nafsul mutma inna odikulifi ibadi odikuli jannati ibadi wọn darapọ̀ mọ́ àwọn ibadu mi abidi ni kò máa jẹ́ tọrọ wà ní quran ká máa jẹ́ abidi ẹni tí ń sin ọlọ́run mùsùlùmí tí ń sin ọlọ́run mùsùlùmí lorúkọ wa abidu òní oríkì ẹni tí ń ṣe ẹ̀sìn tí ń tara bẹ̀sìn ibada lọ́lọ́run torí ẹ̀dá o tó bá jẹ́ abid kò burú o abidu gan lọ́yẹ kọ jẹ abida lọ́yẹ kọ jẹ ẹni tí ń ṣẹ̀sìn gbogbo ntọ́ wa ṣe lẹ́sìn náà mo ti sọ fún ọ láàrin bí ìṣẹ́jú mélòó yẹn ọ wà lọ́lọ́ kéwú wọ́n wá ṣàlàyé bóun ló ṣe ṣe ìbádà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan láìláì láwọn nìkan ọdún mẹ́wàá ó sì ń kéwú lọ lábala láìláì ìlàlà wàá ní muhammed rasulu láì gan sunna kó tó mọ̀ ọ lọ́lẹ́ kéwú wọ́n máa ń kọ́ sunna ni o lẹ́yìn náà ó tún mójútó ọ̀rọ̀ zaka èlò lówó wọ̀ èlò zaka wọ̀ nínú owó ẹni
lẹ́yìn náà mójútó ọ̀rọ̀ hajj rẹ̀ ó mójútó àwọn èèyàn dáadáa tí wọ́n kọ́ nípa bó ti sọ hajj pérépéré ó wà mójútó àwọn ìbáàdà tó jẹ́ pé ọ̀pọ̀ rẹ̀ pẹ́ tẹ́ta ti ṣàlàyé yẹn tó bá ti mójútó tó bá pàdé ọlọ́run ó pàdé ọlọ́run ọba lẹ́ni tó sin ọlọ́run wọ̀mí dọ̀lá láti sòfíà ẹ wá rí tàṣọ wúfù èyí tí àwa bára wa nílẹ̀ yorùbá tá wà ń ṣe ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tàṣọ wúfù yẹn àti ilẹ̀ lárúbáwá ni wọ́n ti ṣe kínní ni wọ́n ti gbà wá èyí tí wọ́n gbà wá láti cairo èyí tí wọ́n gbà wá láti fars morocco èyí tí wọ́n gbà wá láti africa bina bíi sudan èyí tí wọ́n gbà wá láti senegal kaola ọkọ̀ rẹ pẹtẹ bẹ́ẹ̀ wọ́n kó wá bí ni àwọn tí wọ́n máa ń tajà àwọn tí wọ́n ń tajà nígbà wọn wá rajà lọ́dọ̀ wa ń bí asáré pé wọ́n ń se nǹkan kan làwọn náà bá rí i pé ẹ̀sìn ni ẹ̀yọ́ màyá mi ìtí àwa ń se nínú sùfíà ọdún méjìdínlógún lèmi fi ṣe ọdún méjìdínmélòó 18 years wọ́n bí àwa sínú ẹni ẹ̀hẹ́ gbogbo tí n bá ń sọ yìí kò sí ẹ̀dìn kankan nínú àgbàtìjà níyà kan àbíkọ́ ìdíríyà kan tí ó ta kókó bẹ́ẹ̀ kọ́ yíyan wá sọ fún pé ọ̀rẹ́ mọ̀jà parọ́ ká túbá dé ká ṣe kíni ká túbá wàláì tá a bá sì túbá ọmọ táàbà táàbà lọ wà lè kò sí nítorí yẹn lè ṣe nínú ìjọsìn tí ọ̀dà tọ́ba lóhùn ṣe mọ́ gbogbo èyí tó ti ṣe wọ́n sì parẹ́ fún sọ wá rí gbogbo àsìkò tí fi ń ṣe tí ọ̀dà ni wọ́n wàá kọ ládàkalẹ̀ fún pé ń ṣe ń tọ́ dáa nítorí pé túbá illa man taaba wa amana wa amila amalan saliha fa ulaika yubaddilu llahu sayyi'atihim hasana ọlọ́run náà gbà tó ń bá fèrè jì wọ́n tán gbogbo àsìkò tó fi ń ṣe ti ọ̀dà yẹn á wà á ṣe kí ni á wà á kọ iṣẹ́ dáadáa síbẹ̀ pé wọ́n ń ṣe wọn ò sì ṣe é ní fi ń rọ̀ wá ní ìjókòó yìí ìjókòó yìí kìí ṣe pé ìjókòó àtakò ìjókòó ìsínilójú ni nípa tá ń ṣe kò sí tó burú kéèyàn ti mọ̀ ṣe nǹkan tó rọ̀ níjọ́ tí a bá sì rí pé ọ̀rọ̀ǹgì pé èyí tó ráìtì lèèyàn rí o kéèyàn sì yí padà gbogbo àtàwọn àjẹ àfáà sòfíà ń bí àbáwá tí ajẹjẹ máa sòfíà àbáwá tọ́jú pé à ń wò pé súnà ní ká ṣe nàbí sùnfí ẹ máa tẹ̀lé mi ká lọ alákọ̀ọ́kọ́ ń bẹnu àwọn tí a máa ṣe nínú sòfíà especially tìjàníyà tó ní ṣe pẹ̀lú ẹbọ ìmí bídíà tí ń sọ èèyàn di kẹfẹ́rí ni téèyàn ọba túbá ìmí ẹsẹ̀ lásán dọ̀là láti ṣìríkìyà nínú àwọn nǹkan tá a máa ṣe nínú sufi tìjánìyà òun náà ni pé a máa ń pe àwọn ṣéèwù wa pé kán ràn wá lọ́wọ́ èyí tá a fi máa pe ọlọ́run àwọn là á máa ń pè kò sẹ́nìkan tó wà ń bí tó jẹ́ tìjánìyà ń sìn tí wọ́n sọ pé àìsọ pé yá ṣéèwù ibrahim gausun lilewara agithini gbígẹ ìthíka falimuna tẹ́ǹfìlìkàrà ìwọ ṣé ibrahim ọmọ senegal gbà wá o là wá o nínú àdánwò tá a wá o ìwọ ni ẹni tí yóò la gbogbo àgbáńlá ayé gáúsù lè wàrà oyè àgìsí ni wà á gbà mí lẹ̀ wá sí kí ni fálímùnà tẹ́ǹfìlì kàrà ṣe àwọn bùkátà mi kò jẹ́ kí n lè sùn mọ́sà ìbí kàtà mi tọ́ ọyá ẹ̀yẹ́ màá yá mi wọ́n máa fi láyìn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 
wa ri be ngba ta wa wonu Quran awon qadiriya awon ma so pe ya rasulallah khudhi bi yadi fatadarakini wa anta abi iwo ojise olohun iwo ojise olohun gbowo mi sanu mi fatadarakini gba mi le wa anta abi iwo ni baba mi gbogbo en to ba je sufia ti o je tijaniya en tin so yen o na ti ma ipe bo se ri ni qadiriya na awon na se istighatha eleyi eni ba se a ni pe ni keferi odigba ta ba salaye fun odigba ta ba salaye la buda min ithbat al hujja e ma pe ni kan keferi la ite salaye o dawabitu takfir oye inu eni ke se kini ke se iqamatu al hujja iqamatu al hujja o na ni pe e lo le bayi pe in to nso yen baba qadiriya afati janiya in to nso yen o takwa ya quran suratul jin Olorun kuli innama adu rabbi Olorun ba ni ri anabi so fun gbogbo aye innama adu rabbi Olorun ba ni kan le mi o ma pe wala ushriku bihi ahada emi o ni pelomi leyin Olorun oba ki ma ba di elebo wala ushriku bihi
ahada kul innama adu rabbi olorun nikan le yan ma pe eni ba n pe nkan mi yato si olorun kila aya yen pe o pe ni elebo taba ni esin elebo lesin tijaniya gbogbo olu na fe daru won o si gbodo ji kan ma se si gasa ara esin won ni suratul jin aya 20 lowa taba ti ri bayi awa gba pe adua ibada ni abi anabi na adua wala ibada ibada de ni ta la ma fun faman kana yarju liqa'a rabbi falyamal amalan salihan wala yushrik bi ibadati rabbi ahada ara ba ni e ma fun elomi ni ibada leyin emi olohun ibada la adua sise ya ta ba pe bayi allah lo gboro wa leyin ta ba ni ya sheu ah won na lo so pe en ti pe jesu pe o ti ni keferi kini ya to laarin ti pe jesu ati ti pe sheu edakun bọ́rọ̀ bá ti kílẹ̀ àbáhùn ẹ mọ̀jẹ̀ àtúnṣà gidi má kọlọmọṣẹ́ ẹ̀tọ́ wa sọ́nà jù báyìí lọ ọlọ́run ní fàlẹ́ àtẹ́dẹ̀ ọ̀hún máa láàhì láàrin àkàrà ọlọ́run ní mọ̀pẹ̀ nǹkan míì lẹ́yìn ọlọ́run fàtàkùn ní mìnàlẹ̀ mọ̀ádìzàbíì kí ànábì kọmọba jìyà láyé kọmọba jìyà kọmọ bá wà jìyà láyé ọmọ bá jìyà lọ́rùn àdébì lọ́rùn dájú kọ tòyìnbó ti ṣe ìhùn ibrahim kọ́lá ti wá sọ fún wa pé ká máa ṣe yá sí ibrahim ṣé ibrahim òun lọ́lọ́wọ́ bá wa òun lọ́dá wa yá rọ̀ sùn lọ́la sáànẹ́bì lọ́dá wa sáànẹ́bì ní ká máa pọ̀ òun tán ẹ̀yọ́ máa yá mi sọ́tù ṣọ̀hárà ayà 213 lọ́lọ́run ti sọ pé ẹni bá ń pe nǹkan mí yàtọ̀ sọ́lọ́run yóò jẹ ìyà kọ́dà bọ́jà nẹ́bù muhammad bọ́jà nẹ́bù muhammad ọlọ́run yóò jìyà ẹ̀tẹ́rí mọ́sánbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo ní bọ́rọ̀ bá ti délẹ̀ báyìí a máa gbé èrò rí súnfí wa a sì máa gbé àyà wa ní ẹgbẹ́ rẹ̀ yóò wà dáa ká máa kọ àwọn àyà yẹn lẹ̀ tẹ́nìkan bá ti ní tìjà ní àlòun ṣe súnfí lòun ṣe ọkàn nítọ̀ ẹ máa ṣe nǹkan báyìí tọ́hàn sí gbogbo wa ìtọ́lọ́run sọnù quran alukuran látẹ̀lé àbíṣe o alukuran látẹ̀lé tọ́ nínú àwọn nǹkan tí wọ́n ṣe tí máa ń sọyìn délẹ́bọ a pè wọ́n lẹ́lẹ́bọ ó dìgbà tí a bá ṣàlàyé fún wọn tí wọ́n bá ṣagídí pé àwọn ò ṣe kí ni àwọn ò fi lẹ̀ àwa ní kírun lẹ́yìn wọn máa ń gbà wọn àmọ́ ẹ má pẹ̀ nìkan lẹ́lẹ́bọ ó dìgbà tí a bá ṣe kí ni kódà dùn bá máa yẹ kún náà mọ awil ni nígbà míì gan o lè má jẹ́ aláìmọ̀ kan kọ́ jí àfo ní mímọ́ àmọ́ mọ awil ni oyè òun tiẹ̀ ó ní wọ́pítẹ́gù ilé ìlú wàsílà òun fa àwọn sẹ́wọ̀n yẹn ṣàkàṣọ ni tó ń gbọ́ yé sí ni ẹ fi lára balẹ̀ títí tọ́lọ́ fi yé òun wò pé àwọn òsìn wọn àwọn kan ní àwọn ra wọn sọ́lọ́ ni ọlọ́run dẹ̀ lóhun súnmọ́ ọlọ́run ni wàlá nù akọrọ̀bì léhi min habl warid ọlọ́run lóhun súnmọ́ yín ju ká sọ́run lọ ẹni tá a fẹ́ pé tó súnmọ́ wa ju ká sọ́run lọ tá a tún wọ́n ránṣẹ́ òwò kan sí ní ilẹ̀ fásì látara bẹ́ẹ̀ ọwọ́ rẹ̀ wà bọ́lẹ̀ àwọn tó bá ti pè ní kẹfẹ́rí tẹ́tí yọ kún islam yọ kàn máa bá a lọ ní pété àwa ti máa àwọn kẹfẹ́rí kéde kẹfẹ́rí tí àbí kẹfẹ́rí ọlọ́ni ní ọba ọmọdé nǹkan rúmọ yín lọ àwọn tó bá sọ fún pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àyà pẹ̀lú hikima pẹ̀lú làákàyè làákàyè láfi pépè sínú ẹ̀sìn o yín tẹ́yìn ti gbàgbọ́ lógójì ọdún ẹ wá ní láàrin ogójì ṣẹ́jú kó filẹ̀ yóò lọ́nà tẹ́ gbégbà tó fi gbọ́ àwọn bàbá tí wọ́n ń bẹ̀ àwọn ìyá wa ń bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn bọ̀dá wa àbúrò wa ń bẹ̀ nínú sunfi tawí ní tí wọ́n ṣe náà ní sọ yìí ẹ wá wọn tá lùkùrán ní sọ yìí tó bá fẹ́ ń fún àyàn bọ́ abiyẹ tó fẹ́ fún lóúnjẹ gan tó bá kú gìrì sí ọ̀dà lóhùn àwọn ọmọ tán díẹ̀ díẹ̀ títí tó fi ṣe kíní tó fi súnmọ́ ni ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa dáwọ́tòláà bí asmá ìlam yusama bihi nafsa àwọn okọ̀ tọ́lọ́wọ́n bá sọ̀rọ̀ rẹ̀ ọlọ́wọ́n bá fẹ́ kí èèyàn máa pè wọ́n lórúkọ tí ó sọ̀rọ̀ ó ní wàlí láì asmá olùsínà fàdí ọ̀hún bí ha ọlọ́run ni mo láwọn okọ̀ tó dà àwọn okọ̀ yẹn dà gan ọlọ́run ni alhusna ọ̀ dà jùlọ kìí ṣe alasmá olùhasana alasmá olùhusna ọlọ́run ni mo láwọn okọ̀ tó dà jù gan ọlọ́ dà jù ọ wá sàlàyé sínú quran ìmí kò sí sínú quran ọ wà nínú hadisi yá sì tí irun sí kò sínú quran nínú hadisi lọ́wọ́ yá ṣáfì kò sí nínú quran nínú hadisi lọ́wọ́ anabi ní ìṣúyàntà ṣáfì yá sì tí ọ wà nínú sunna orúkọ tó wà nínú sunna àti quran náà orúkọ ọlọ́run nìkan ṣoṣo láàmà fi pé ọlọ́run àmọ́ àwọn sùfíà àwọn ní orúkọ míì táwọn fún ọlọ́run àwa ní bọ́lá ti rí wọn ní kọ̀láyà nínú àdìsí wọn ní kọ̀ládìsí wọn gbé wá fáwa lójú oorun ni tọ́ àwọn àṣọ fún wọn pé àyà kan wà tó dè yín ànábì ìgbà tó fẹ́ kó ní àlìyáwó máa àkèbálítòlàkún dínàkùn ọlọ́run sọ fóun pé àwọn ti parí ẹ̀sìn nítorí ṣe pẹ̀lẹ́ sìn àwọn ti parí ẹ̀ tọ́ nígbà wọn náà ti parí ẹ̀sìn kí ló dé tán tó wá ń fẹ́ yín ní ojú oorun
ajẹ pé kèésì ọlọrun lọrun tẹ rí nsìnyí alìjánu ló ṣe kí ni olùwà báyìí káwọn pẹlú ọlọrun yá sí ìjẹka sísù yá dàmùdàmà yá ìlú ẹ ó kàn yẹ pọ pẹpẹtẹ ó túbà yasin ó túbà fọsùlàzim ó wà lọdọ àwọn sófi tí wọn lè jiyàn rẹ ẹyọ màá yá mi ẹ má jà pé ọlọrun ọba ló kọtí ọdá nínú àwọn dọlà láàt tó jẹ àánú tá a fi ní ká mọ̀ sí sófi mọ́ òun náà ni àkídà tó wá dẹ́tẹ̀ ojúòdì lọ́dọ̀ àwọn tìjáníyà àwọn tí wọ́n ní ìgbàgbọ́ kan yípo ẹni tó bá fẹ́ di tìjáníyà òríjìnà bọ́yọ́kùnrin àbóbìnrin wọ́n ní kó lè fa àwọn orúkọ ọlọ́run kan tó bá ti wá fa tó bá ti darí dé lẹ́yìn ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì wọ́n wá béèrè pé kí ni eléyìí tó bá ní ike àtomi ni àbí ṣé wọ́n sọ pé o ò tí ì dẹni ọlọ́run omi leléyìí ike leléyìí bára lé lọ mọ̀ ṣiṣẹ́ lọ tó bá wá padà dé òye ẹ̀rọ gbébi tó yin bí títí ṣiṣẹ́ ń padà àwọn àjàn náà ti kọ́ ní tí ó ṣe kí ni tí wọ́n padà wí yẹ wọn ni wà á dẹ́tẹ̀lẹ̀ ojúòdù òun ni pé gbogbo ayé yìí ọlọ́run ọba ló yíra padà òun ló di gbogbo ń tàn rí ìgbàgbọ́ yẹn àwọn sunfin nígbàgbọ́ yẹn téèyàn ọba ti nígbàgbọ́ yẹn kò lè di mukadam kò lè di mukadam níjọ́ tó bá wá padà dé tó ní hùwà pé òun náà ni ṣé wò ni òun wò ló ní àlá tó ṣé wò wá sọ fún pé àlá ni wò sọ́ọ̀tì nísìnyí o ti wá débi tí a fẹ́ kí kò dé gbogbo tó bá ti wá rí ní ọmọ wá pè ní ọlọ́run wọ́n bá gbé rí èèyàn lọ́wọ́ lọ́dọ̀ tiẹ̀ tó bá gbégbé lọ́wọ́ tó bá gbé tọ̀ lọ́wọ́ máa fi ju bàtí ìlàlá ọ̀kan ní mo aṣọ àbáyà mi ọlọ́run lọ́wọ́ lábẹ́ òun náà ní ìdí fàṣẹ rẹ̀ subhani subhani ó ní ẹ má mọ̀ pé subhana láì má ẹ má ní subhani subhani títóbi mi mímọ́ fún mi tọ́ ọlọ́run ti lé saka mi ti lè yí ṣẹ́yì ṣẹ́yì ayé kuran làwa ń lò ó àwòrán lo ìròrí táwọn bàbá ṣe kí ni tí wọ́n gbé wa tẹ̀lé àwọn ìròrí àwọn bàbá kan ló gbé wa imported religion ni wọ́n ímpọ́tì ẹ̀wọ́lé ni àwọn bàbá kan ló sì gbé wá ayé àtàwọn ọlọ́run lẹ́yìn sakamitli yìí ṣẹ́yì ọlọ́run ọba ní kò sí nǹkan kan nínú tí mo dá tọ́ dàbí èmi ọlọ́run èmi wà lọ́tọ̀ ní tí mo dá wà lọ́tọ̀ ni wọ́n wọ̀ sẹ́mi olùbàṣírí èmi ń gbọ́ gbogbo yín èmi nìkan yín gbọ́ gbogbo yín ń sì rí yín súrọ́tù ṣọ̀hárà ayà 11 ọ̀tàkọ̀ lórí ìyàbọ̀ ọ̀tàkọ̀ jẹ́mà ọ̀tàkọ̀ lọ́kàn fi ni wọ́n mọ̀lẹ́ kẹ́lìbù wọlé xinziru ilà ìlàhùnà onítẹ̀bá rí ajá ó ní àlá nílọ yẹn wọ́n mọ̀ lọ́hùn ilà rọ́hìbù fílì kẹ́ ní sátì onítẹ̀bá rí bàbá àlàgbà tí ń lagun chọ́ọ̀tì ó ní ọlọ́run ọba ní lagun yẹn nínú chọ́ọ̀tì yẹn ló ṣe jẹ́ pé àwọn sùfíà tí wọ́n bá ti wùsúùl àwọn mí ò mọ táwọn sọ yìí o táwọn sì jọ yìí jọ àwọn tó bá ti wùsúùl tí wọ́n ti gbaṣẹ́ tí wọ́n ti darapọ̀ mọ́ wọn tí wọ́n ti dara wọn àwọn máa gbà pé gbogbo ń tábà ti rí lọ́lọ́run tẹ́yìn bá ti wá nírò rí yẹn kò sí ní tó bá gbé oyin lówó náà yọ gbà pé ọlọ́run náà lọ gba ọlọ́run lọ́wọ́ ọlọ́run ọlọ́run sì ná ọlọ́run gbogbo àwọn kíráìmù ni wọ́n ṣe kí ni ni wọ́n máa ṣẹlẹ̀ lábẹ́ rẹ̀ nínú àwọn àkídà yìí àkídà tí ọ̀dà ni àkídà tó holúwòlù wà lè ti had nínú àwọn àkídà dọ̀là láti àlùmọ̀tàsọ́wífa nínú àwọn anù àwọn sunfin léyìí tí wọn ò lè jiyàn rẹ̀ òun náà ni pé kágbà pé ọlọ́run lè di èèyàn èèyàn lè di ọlọ́run pé ṣé wà àwọn ọlọ́run ti sọ̀kalẹ̀ sáré wọn ni bàbá bí ṣe ń sọ̀rọ̀ yẹn bàbá kí ń sọ̀rọ̀ ọlọ́run ní ṣe kí ni ìtàn ọlọ́run sọ ni yẹ o lákòdì káfàdà lẹ́sìn náà kọ́lù iná láha wọlmọ̀sẹ̀ àyà wọn ni sọ́tù alimuranko ọlọ́run ọba àlá kálẹ̀ wo dáadáa ọlọ́run ọba ni wọ́n ti di kẹfẹ́rí gbogbo àwọn tí wọ́n ní ọlọ́run ọba ni anabi isa náà ni ọlọ́run nígbà yìí náà wà ní pé ṣéwù yìí náà lọ́lọ́run ṣe mọ̀ pé ìròrí àwọn nasara àwọn kiriyó lẹ́yìn náà ṣe kínní lẹ́yìn náà ti ní yẹn lẹ́yìn náà akídàtò gàwùsíyà wọ́n ní gbàgbọ́ pé gàwùsíyà wà ìgbàlà ìgbàlà yín òun náà ni pé gáwùsù ọlọ́run máa gbé gáwùsù dìde ní ọgọ́rùn-ún ọdún kọ̀ọ̀kan gáwùsù yẹn yóò wá ní àwọn ẹmẹ̀wà nínú àwọn al-akitab àwọn abudal àwọn nùjàbá gbogbo àwọn tá a wí yìí oye yẹtìtẹmí òun náà fi ìdí wá ní ìlàhùn fi gari hira wọn mọ ṣe mítìnì ní gari hira ibi tí anabi ti ṣe kí ni ibi tí anabi ti jòkótí jìbìrì tó wá bá anabi lákọ̀ọ́kọ́ ibẹ̀ ni wọ́n ti mọ ṣe mítìnì kúlà láìla yẹn zòrò na fílmù àkọ́dìrì gbogbo òru ni wọ́n mọ pàdé ńbẹ ẹ̀mí wọ́n mọ pàdé ńbẹ wọ́n mọ wá dìskọ́ọ̀sì kádàrà gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan gáwùsù
oni oje eleri won olohun kulli alhamdulillahi alladhi lam yattakhidh walada olohun ni so pe ope folohun oba ti olomo walam yakun lahu sharikun fil mulk olohun ba ni ko se ni kankan ti oje ikeji mi ta jo ndari ola walam yakun lahu waliyyun min adh-dhull ko se ni olohun oba ntiju ti wa babubu fun wa kabiru takbira egbeje to bi fun ala wa kabiru takbira olohun ni dina lowo afa kan ko to dari kadara ohun lo ni kan lohun di kadara oni wa khalaqa kulla shay'in faqaddarahu taqdira olohun ni mo dada nkan na ni mo se le kadara gbogbo nkan mala gausu yi la yan se mo woju re re ipe to ba je gausu saman o mo fa mara won lowo to ba la wa suko kan e gbogbo ni gausu kan ti dide leko gausu kan na ti dide lorin awon mo ridi won mo wa ja ipe baba ti wa ni gausu ke se baba titiyin gausu yen oni se ibrahim kaula yọ́fi ni ya sheikh ibrahim gausun liliwara olùgbàlà gbogbo àgbànlá ayé ṣe ibrahim ni yọ sáyìn kádàrá ẹni tí ó bímọ lọ́dún àtẹni tí ò ní bímọ ẹni tí ó lówó àtẹni tí ò ní lówó ẹni tí wọ́n sọ fún yín nìyẹn ẹ bá sì wá gbàdà tẹfẹ́ kọ́lọ́ gbà yín lẹ̀ àwọn ẹlẹ́ máa pè àwọn ni wọ́n bá yín yí kádàrá yín padà sí bẹ́ẹ̀ sì fẹ́ ẹni tí ń sọ yọ wà nínú àkọọ́lẹ̀ tíra wọn ẹni tí wọ́n pè ní sufu nìyẹn mọ̀ pẹ̀rẹ̀ sufu mọ̀ mọ̀ pẹ̀rẹ̀ ní abidi sunni tí ń tẹ̀lé sunna anabi sallallahu alaihi wasallam ubu yi tin so yi ko darurara leyna salatul fatihi ninu awon irori won awon dalalat awon sufiya ninu awon irori won ouna ni pe salatul fatihi ololaju allahu akbar lenu won lohun won ololaju qur'ani lo nigba mefa woni shekun ni amara ni bi ruju' ila salatul fatihi ọlá nàbí yọ sóhun ló nífẹ̀ẹ́ tètè ọ wá pa àwọn lásẹ̀ pé gbogbo àṣàlátù tẹ́ ń ṣe pátá ẹ mọ́ṣe mọ́ ọya ṣàlátù lè fàátì ní kọ gbà kò sì máa ṣe kọ wá sọ fún gbogbo ayé ni pé èyí tó kàn nìyẹn o ṣàlátù lè fàátì ní gbogbo ayé gbọdọ̀ máa ṣe ọlọ́kọ́kọ́ yọ sóhun lójú àlá ọlọ́ni mẹ́fà ni pé pé alukur'an pé ó ṣe déédéé qur'an nígbà mẹ́fà tẹ́ ẹ bá ka qur'an nígbà mẹ́fà ó ṣe déédéé ṣàlátù fàátì ẹyọ kan olóòtú wa yọ sóhun ní fètètè ọ wa ní sóṣẹ ṣàlàyé fàtí yẹn nígbàtí ń sọ yẹn ìhìn ọdọ sáǹdẹ dáadáa ni nísìn ó ṣe déédéé kùránì 6000 tíra kan tí àwọn tíra tó tóbi dùn ní àwọn tíra àwọn sofia tìjà ní àwọn pèéjà wa rèé.